Maza ya take to soru ba bayin ozari wowo pada lesa oke ijalu gota lo bi loja to fi gbogbo owo kemi elemi nka wo lo mi unzo olobi da ku ma so mo bi owo nba wa lo nba lo iyen ninu le awon ba bayin gogon eyin lo mo kun kan mi ni dodo ama kun kan mi ni dodo ti tori deran mo kun kan mi ni dodo ti se fun dodo ni leyin o Oke mole o yo te gbaru epun mu ni sosori iki mi le je iki mi le fa opo mi le dilogun ije olele o ya tun marukun ije olele o ya tun marosa ije olele o ya tun maro yo le ka wa be ni o lo ba jura won lo kon le do ya lugbo mo mo lewon ba be yin alugbo lo mo epun to to ile wa eyin lo mo oke me dilogun tin be ni le olaya o Oke mera duro bo, oke mera bere bo, mera kule bo, mera toku lo ya sin jade le fin shoye le fin shoru. Ija lugbo me kun to to yo lewa. Awon mo ti won ugbo ti won mo lo. Wa lo ya ma para lugbo mu ni ro ni. Oya ki para Igbeti, aso lala ni baba yin mu bora. Oya ki para Igbeti, en na bi so ele en pa. La lugbo, ila lugbo, ila lugbo me kun to to yo lewa. Omekun na da, omekun na re. Kale da ya omekun na da o, omekun na re.